Ẹ̀rọ ojúmọ́ tí ó mọ́ wa lónìí ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìdùnnú. Nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ bá ti ń wò mí lónìí. Eléyìí tí mo mú wá fún wa lónìí, òun náà ni Ògùn jẹ̀díjẹ̀dí. Ẹ wo ewé tó wà níwájú mi tí ẹ̀ ń wò yìí, ewé àsùnwọ̀n, ewé àsùnwọ̀n. Bá mi wá èso ewé àsùnwọ̀n yìí, èso ewé ẹ̀, ẹ jẹ́ kí n fi èso rẹ̀ hàn yín. Èso rẹ̀ ni ẹ̀ ń wò yìí, ẹ sá èso ẹ jẹ́ kó gbẹ, ṣó ti gbẹ? Ẹ lọ èso awogba mọ́. Awogba yìí náà ni wọ́n ń pè ní aworoso. Ṣé ẹ ti lọ̀ mọ́? Ẹ lọ imí ọjọ́ tí a mọ̀ sí sọ́fọ̀, ẹ lọ imí ọjọ́, ẹ lọ̀ mọ́ níwọ̀nba. Ṣé ẹ ti lọ̀? Tẹ́ bá ti lọ̀, gbígbẹ rẹ̀, tẹ́ ti sá eléyìí tó ti gbẹ, ẹ lọ̀ mọ́ imí ọjọ́. Báwo la ṣe máa lò ó? Àgúnmu jẹ̀díjẹ̀dí ni o. Bá ṣe máa lò ó náà ni pé ẹ jẹ́ ká wá ẹ̀kọ tó gbóná dáadáa. Ẹ jẹ́ ká fi ṣúgà níwọ̀nba sí i, ká fi ṣúgà sí ẹ̀kọ yẹn. Ká máa mú